wọ́n ní yóò Yorùbá ronú wò Yorùbá yóò bí iná alẹ́ Yorùbá rúrúrú bí omi òkun Yorùbá bàbá ni bàbá ń ṣe yóò Yorùbá ronú wò. Ẹ wò pé kí n mo tún mú wá lórí ètò yín ètò wa ọgbọ́n àgbà lórí ìkànnì ọmọ Yorùbá pátápátá. Mo tún kí í káàbọ̀, wọn ò yorúkọ padà. Omilani Olúdáre Àrẹ̀mọ ọmọ Àdùbí by father láìsọ ọmọ bàbá tó ń pè léegun létí ìlú ẹlẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá yín tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ̀ ohun tó ń ṣe lóko. Àrẹ̀mú ni mí o, eléèmọ̀ ṣìgìdì àgbà kan ẹlẹ́rẹ́ Àdùbí land. Ẹ wò pórin mo fi wọlé, orin bàbá wa late Hubert Ògúndé mo fi wọlé. Bẹ́ẹ̀ ni ó nídìí, tọ́jú tí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmọ́lù. Bẹ́ẹ̀ ni ẹ wò ọ̀rọ̀ ń gbé mi lọ́kàn torí ó ń ṣe mí kàyéfì, ó ń ṣe mí bẹ́ẹ̀ ni kí mò ń gbìyànjú àti sọ òwe àwọn bàbá wa kan ni wọ́n fi wọlé. Bẹ́ẹ̀ ni o, àwọn bàbá wa bọ̀ wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fún gbogbo ọmọ màrìwò pátápátá. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ náà ṣì ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ kí a wo ọ̀rọ̀ yín ràn o, ká má wo gẹ̀gẹ́ ràn kó má gba ọ̀fun yíká. Mò ń pa bí òwe, mò ń ṣe bí ẹnà, mò ń bọ̀ mú èdè. Èyí la wá mú mi lọ sínú àyọkà kan nínú Bíbélì àwọn bàbá wa. Ẹni bó ló ti wí, ó kà báyìí wípé èmi ò jù ọ́, ìwọ ò jù mí, àìfàgbàfẹ́ nìkan àìbọ̀wọ̀fẹ́ nìkan ni òjá yóò rójú. Wọ́n ní àìfàgbàfẹ́ nìkan ni òjá yóò rójú. Adífá fún egúngún tòun ìlú bàtà. Àwọn méjèèjì wọ́n ti kọ̀lé ọ̀run, wọ́n ń bọ̀ wálé ayé. Bẹ́ẹ̀ ni ìgbà egúngún tòun bàtà tán ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé. Wọ́n wá láwọn méjèèjì egúngún òun bàtà, wọ́n ní tó bá ti délé ayé kọ́ rè irúbọ àwọn àgbààgbà. Bẹ́ẹ̀ ni o, egúngún nìkan ló gbọ́ràn, ó gbọ́ rúrú ẹbọ òru nígbò wá rúbọ ẹbọ fín ẹbọ dà. Bẹ́ẹ̀ ni èèyàn ń gbà tí egúngún délé ayé, egúngún nìkan òun ló rúbọ àwọn àgbà, ẹbọ bá fín ẹbọ bá dà. Ẹ mọ̀ dí bàtà ni kí lòun fẹ́ bọ́ àwọn àgbà ṣe bí kò tí mọ́ lù kọ́ máa ráyé mọ́ ọjọ́ ni òun ò rúbọ. Ọ̀rọ̀ mi dorí ò dorí, ọ̀rọ̀ mi dorí ò dorí, ó dorí àwọn ọba wa aláyélúwà ńlẹ̀ Yorùbá. Àwọn ọba wa aláyélúwà ńlẹ̀ Yorùbá, àwọn ọba méjèèjì tí wọ́n jọ ń ta kàngbọ̀n ẹ̀rí gbogbo ẹnu tán. Bí mo ṣe ń sọ olóyè ó mọ fòye gbé. Àwọn ọba wa wo mò ń sọ ń pa ẹ̀. Bàbá wa aláyélúwà Ọọ̀nìrìṣà Ọọ̀nìrìṣà àti bàbá wa aláyélúwà ọba wa Ikú bàbá yèyé. Bí mo ṣe ń sọ ń gbé mi nú ni o ọmọ Yorùbá. Bàbá wa Ọọ̀nìrìṣà èyí ń Ilé-Ifẹ̀, bàbá wa aláyélúwà Ikú bàbá yèyé èyí ń l'Ọ́yọ̀ọ́. Ṣe rí gbogbo ẹnu tán. Ẹ wá wò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí rẹ̀ ni mo ṣe wá ké sí gbogbo ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin etí ẹ jọ̀ọ́, ẹ wo àwọn ọba wa tá à ń sọ ń pa ẹ̀ yìí, ẹ wo àwọn ọba wa yìí. Ẹ wo ẹ̀yin Yorùbá àti ẹ̀yin ọba aláyélúwà mìíràn àti ẹ̀yin ọba aláyélúwà ńlẹ̀ Yorùbá wípé kí ẹ tètè wá ìyànjú sọ̀rọ̀ yìí o, kí ẹ pe ìpàdé ìrònúpìwàdà, kí àwọn ọba méjèèjì yìí kó jọ jókòó papọ̀,
ìrẹ́pọ̀ ló dálẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé tí ọmọ ejò bá nìkan rìn ó mọ fìyà jẹ wọ́n ni, àmọ́ tí ejò bá tọ̀wọ́ rìn èmi ò mẹ́ tí ó kó wọn lọ́nà tí ó dá wọn lọ́nà o. Èyí mo ṣe wá sórí ètò pé gbogbo ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ gbàwé ra wá kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ̀tọ́ mi ni láti dá sọ̀rọ̀ yìí tòró ń jẹ mí lọ́kàn ó sì ń gbé mi nú. Ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ̀yin lóyè lóyè, ẹ jọ̀ọ́ ẹ bá wa pe àwọn ọba méjèèjì, ẹ yanjú nǹkan tó wà ńlẹ̀, ẹ jẹ́ kí nǹkan tó wà ńlẹ̀ ó tàn. Ẹ wò ó, ẹ jẹ́ káwọn méjèèjì kọjọ jùmọ̀ gbé ní rẹ́pọ̀, nítorí òní alágẹmọ́jó ó kú sáàrò, ọ̀la alágẹmọ́jó ó kú sáàrò, bójú ò bá ta láàrò ẹjọ́ jó ó ta lágẹmọ́ o. Torí ń gba mo wo fọ́nrán yìí tí mo wo fídíò yìí, ẹ mọ̀ jẹ́ ń sọ ó ti yẹ́yìn tẹ́ ẹ wo fídíò ọ̀hún. Káwọn ọba wa méjèèjì wa máa ṣe jòrí mi mẹ́rẹ̀ jò ká ti kíra wọn kó wá dogun. Èyí ò mo ṣe pè yín o, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Èyí ò mo ṣe pè yín gbogbo ẹ̀yin ládéládé, ẹ̀yin aládé ìlú wa, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa pẹ̀tù sọ̀rọ̀ yìí kí nǹkan tó wà ńlẹ̀ kó tán. Wọn ò yórúkọ padà, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ Àdùbí, like father like son ọmọ bàbá tó ń pè lẹ́gún létí inú ẹlẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá yín ti ń gbélé fọwọn ẹlẹ́rìn agbélé mọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín rèé eléèmọ̀ ṣe gidi àgbà kan fẹlẹ́rẹ́ Àdùbí láǹdì. Ẹ ṣé o bẹ́ẹ̀ tí ń bẹ́ tòmí lọ, iná ò ní tán wò yín, àpò ṣáṣá múra kí ibẹ̀ àpò yín ò ní gbẹ fún ẹ ṣé púpọ̀.